gbogbo ibanujẹ. Ayọ̀, ayọ̀ lọ fún mi. Mo ní dípò ìtìjú. Ayọ̀, ayọ̀ lọ fún mi. Olóhùn adá gbogbo ọdún wọn ní padà fúnra níre. Ayọ̀ lọ fún mi. If you know who you are, guitar, engine room, me or lead guitar, God bless you. If the person beside you is not that, if you are in one space, it won't work. Tori, where go, Dura Wangba. Ma wo chuhushe. Nigeria, God, get busy. Joy away, I am the child of the Lord. I am the child of the Almighty. What's it called? I am the child of the Almighty.
Oh,